kọ yín ti jẹ́. Lukmanu Raji. Ọdẹ nìyẹn o. Ọdẹ ni mí, ọdẹ pọ́nbélé. Látàbúlé bo. Látàbúlé Igbó Olówó Àbàòkè. Kí làwọn àrírí yín nídìí iṣẹ́ ọdẹ yìí? Ìdí tá a ti rí pọ̀ o. Mo fẹ́ kẹ́ ẹ sọ gbogbo ẹ̀ pátápátá lónìí ni. Gbogbo ẹ̀ náà lẹ́ gbọ́. Ọ̀yà kí n lè mọ̀ pé ọdẹ nìyẹn. A lọ sóko ọdẹ kan lẹ́yìn Abamokori láti sọdẹ yẹn. A bá bá ẹran àbúrò mi Wàídì ní ń dẹ. Mo ń gbọ́ yín. Àbúrò mi Wàídì Ọmọláníyì ní ń dẹ ajá mi ń gbà yẹn. A wá lẹ́yìn kúlé Mokore. A bá lọ kẹran tá à ń wí. Akẹran ni ọ tẹran tí wo ẹ̀rí gbàgbàràgbàgbàrà. Ọmọ ń kọ́kọ́ lé lẹ́yìn mọ́sálásí wọn lẹ́yìn kúlé Mokore. Ó wá wájú oko. Ọbẹ̀ ìjà wájú oko ló tún padà. Ọmọ ìmúnikọ́mọ ìtún lọ kájà lọ ọbẹ̀. Ó tún lọ ọbẹ̀ wọn tó lé. Ó tún fẹ́ẹ̀ dé wájú oko tó padà. Lọ́mọ bá wá bá mi wájú mi gbé dúró nú oko àgbàdo kékeré báyìí. Kẹ́gbẹ́ àpáta lẹ́yìn kúlé Mokore. Ọmọ ń bá ní kí wọ́n á kájà òun lè dẹjà ìmọ̀mù yà. Lọ lé tọ́ bá lé lẹ́ẹ̀kan yóò bóde. Bọ́mọ ń sì lọ lé lẹ́yìn mọ́sálásí lẹ́yìn kúlé Mokore nù. Ló bá fọ̀dọ̀ mi sọ̀nà. Bó ṣe jánu oko àgbàdo ń báyìí mo gbé sí tolé. Ìgbà lọ́ba lulẹ̀ gbù. Kí n máa lọ báyìí dé tó dìde báyìí lọ́gbà bò mí. Mo ṣe jùbọ́n lẹ̀ tí mo mú igi aka ní oko ngonu. Lọ́ba mú igi aka yìí. Ẹ̀ẹ̀mejì lọ́gbà ń wo. Ó bẹ̀rẹ̀ sí ní kàn. Ó bẹ̀rẹ̀ sí ní kàn wo. Gbà mo bá ń ké sí bàbá tó dé tì mí ní oko àgbàdo. Bàbá àti kú nìsín o. À ń pè ní Adétúnjí Omítọ́lá. Bàbá Adétúnjí mọ́mọ́ jẹ́ gàlà ìyọ́pa mí. Mọ́mọ́ ti mú gígun mo ti jù bọ́nu. Bàbá ń ṣe ń bọ̀ báyìí tó fojú kàn báyìí. Ó gbà wo bàbá ni. Ilẹ̀ ẹlẹ́m bàbá yìnbọn sí. Kà bàbá ìbá fún wa lọ́ba kó sẹ́yìn àpáta. Ẹran ìbá tú dàálẹ̀. Ìbọn ti wà lára ẹ̀. Ìbọn ti wà lára rẹ̀ gbogbo abẹ́ rẹ̀ mọ́ bí itan rẹ̀ nìbọn ti bá ti gbogbo ẹ̀ ti dúdú. Ìtàn kan ti dá. Ní bá ń lọ àtúnlé padà sí Ẹgbẹ́jọdá. Wọ́n wá gégi kan lẹ́gi kásíà. Wọ́n gégi yẹn wọ́n gbé orí rẹ̀ lẹ́tọ̀ pọ̀. Lọ́ba kó sábẹ́ rẹ̀. Ní pọ́ńtẹ̀lé lọ. À ń pe ajá mi kan lẹ́ríkà nú àwọn ajá mẹ́sẹ̀ẹ̀sán. Ní lẹ́ríkà yẹn bá tẹ̀lé. Mo bá ní kábúrò mi Wàídì Ọmọláníyì tí ń dẹjà mo ní kó jẹ́ ń tẹ̀lé kó gbà bán. Mo bá tẹ̀lé. Nígbà débi kásíà ẹran yẹn wá kó nú kásíà. Ó ṣe dáàrin kásíà wá ijú padà. Sọ́dọ̀ wa ń bí. Lájà ń bá ń wá lọ tòun ti pọ́n tí ń tẹ̀lé lọ. Kíkàn tí ajá yìí kàn ajá ní kó wọn gbà mú báyìí. Nígbà tó gbé wọlé ní ẹ̀gbẹ́. Ọkàn yẹn ajá ń dànù ni. Àwọn tí mo gbọ́ kí alájà rí tí ń korí bọ abẹ́ kíní báyìí. Bó ṣe fèsì mi nù, mo bá dọ̀bálẹ̀ fún un. Bó ṣe gbẹ̀yìn mi lọ́nà. Ẹ dọ̀bálẹ̀ fún. Mo dọ̀bálẹ̀ fún un ló bá fò gba ẹ̀yìn mi. Wípé jọ̀ọ́. Mo dọ̀bálẹ̀ tó nígbà tó di pọ́ fẹ́ fi wo gbé mi náà tó di ajá yẹn. Mo pẹ́ dọ̀bálẹ̀ fún pé kọjọ́. Bẹ́ẹ̀ ń pè ọjọ́ o. Tó fẹ́ fi wo gbé mi ajá ń pọ̀. Àṣebájá ń ṣe ké ìfun rẹ̀ ti yọ. Ló bá gbẹ̀yìn mi lọ. Gbogbo ọdẹ ti péjọ sẹ́yìn kùlé Ẹgbẹ́jọdá. Níbi àwọn ọ̀pẹ kan níbi gádà tí wọ́n ṣe lọ́dún náà. Bọ́ bá ń pẹ́ ẹran tó ń bọ̀ lójú ọ̀nà o ẹran ń bọ̀ lójú ọ̀nà níbo àárín yín ẹnìkan kan ò lè yìnbọn sí bá a ṣe pọ̀ tó bí 50 gbogbo wọn bá fọ́n. Mo rí pájá ikọ̀ jáde kò sí kankan mo bá kó abẹ́ kínní yẹn ní sẹ́ ìfun ẹ ti yọ mo bá sáré bẹ́ẹ̀ wù mí mo bá kì fún ajá wọlé mo bá fi ẹ̀wù mi dì í tó bá ń gbé bójú ọ̀nà mo bá gbé ilé àbúrò Wàídì ọmọ mi Wàídì yẹn lọ́wọ́ Ọmọláníyì ni Wàídì bá gbé lọ́wọ́. Nígbà Wàídì gbé lọ́mọ ní ẹran yìí àwọn yòókù ti tẹ̀lé àwọn ajá mi yòókù mẹ́jọ yòókù tọ́rọ̀ mẹ́sàn-án ni wọ́n wá lọ dá dúró ń fònà òun bí gbá gbéyìnbọn sí ní tó ń padà lọ lẹ́yìn Mokore wọ́n wá bọ́nú owó pẹ̀ kan lẹ́lẹ́kejì lọ́wọ́ lọ dúró mẹ́ bá dá dúró mẹ́ ọkẹ́ ni jẹ́ ọ̀yọ́jú sí mo bá fi aṣọ mi di àìfún ajá yẹn mo ti kì í fún ẹ̀ náà mo ní kọ́mọ mi yẹn àbúrò mi yẹn gbé lọ́wọ́ Wàídì ẹran yìí ó wà táwa láàpá nǹkan kan látàárọ̀ náà ẹran yìí ó tún wá lọ táwa ní pa ni àpẹẹrẹ ìka tó lọ bá a ṣe dìde mo bá lọ bá àwọn ajá mi yòókù bí adé sí nígbà mo dáàrin wọn ni mo kàn gángan ajá nǹkan tó lè mú òsì ṣùgbọ́n wọ́n ti yí ipò ẹ̀ níwà ń ṣe báyìí níwà ń wò kí ìwo lẹ́rọ rẹ́rẹ́rẹ́ níwà ń wò kí ní ń wò kí bó o láti abẹ́ sí ẹran yìí èmi ti bọ́ sẹ́yìn ọ̀pẹ tí gómìnà ti ń garun wò báyìí níṣà ń wò bóyá òun rí yàn tàbí kò rí yàn mo ti gọ́ sẹ́yìn ọ̀pẹ àwọn ajá bí wọ́n bá ti fẹ́ mu yóò mú tó mórí lọ́dọ̀ wọn
làwọn ajá ń sàǹsá àwọn mẹ́jọ yòókù tó ní mẹ́sàn-án làwọn ajá ń takò lọ bí mo ṣe ń ké sí wọn kọ̀ọ̀kan mo wá pe àbúrò mi kan Lákúnlé ọmọ Látúnjí ìyẹn kọ́lé sí Amọ́jẹ̀ báyìí mo bá pè mo ní lọ́ọ́ máa gbà mọ́ wá kọ̀ọ̀kan lọ́ọ́ máa gbé wá. ó ṣe ń gbé bọn wá báyìí mo ní rọra máa wò ni o ẹ̀yìn ọ̀pẹ ilé mi rẹ̀ jọ wọ ẹ̀yìn ọ̀pẹ ọya ó sì yìn pé ìbọn méje sí i. ẹran ò sì wò. kò wó lulẹ̀. kí ló dé. nígbà bọ́n wá jẹ́ ìkeje lọ́wọ́ á fi ẹsẹ̀ ẹ̀yìn méjèèjì tilẹ̀ lọ́wọ́ á nawọ́ sókè báyìí níwà ń gbọ́n rìrì láàrin wákàtí kan. ọ̀nà ọwọ́ sókè. ọ̀nà ọwọ́ iwájú rẹ̀ méjèèjì sókè báyìí níwà ń gbọ́n rìrì níta wí tó wákàtí kèmí ọmọ ìsádùá sáwọn wò. ọ̀sà òdàsọ́lọ́. lọ́ba wá wó lulẹ̀ lèmi ọmọ ń ṣẹ̀ṣẹ̀ wàá mú ibi tí gbé ń jà làwa mú wo rẹ̀ làwa fi wọ ẹ̀gbọ́n lẹ̀. ẹ wá dùn. láìsẹ̀ wá dùn. ẹ dákun kí ló fún lágbára tó bá. èmi ọmọ tó fún lágbára o ṣùgbọ́n ẹ̀yin àbábí agbélé ẹ̀yin mokore ni wọn ò fẹ́ yọ̀ǹda ẹ̀ fún wa ni. ìwọ́nràn sí ni. ìwọ́nràn ni ó kọjá bó ti yẹ. ńgbà wa dé mo ní ta ló kù tí ó gbé o èmi ọmọ wọn ajá ti pè ẹ lọ wọ ẹran yìí ẹ jẹ́ kí n máa gbé ajá ìlàbà kí n lọ bá bu ẹ̀pá lébi tí ìfún yẹn gbé jáde ṣùgbọ́n mo ti fẹ́ wú mi yẹn di atẹ́gùn ọ̀gbọ́dọ̀ fẹ́ sí i kọ́mọ́ bá a gùn. mo gbájá mo kọjá ọjà Ẹgbẹ́jọdá mo dé ojú odò mi láti máa lo omi tọ́lá òjò táwọn wí ìṣú kọjá bó ti yẹ lójó balẹ̀ dẹ́dẹ́dẹ́ bí mo ṣe kọjá gẹ́rẹ́ báyìí kí n yàtọ̀ ní omi tọ́lá lomi dé lódì ìdá ẹ̀ méjì tọ̀kánlù ńlá báyìí ọkọjá àti mo lè gbájá dábàá bẹ́yìn mi ò ké lẹ́sù pàgálà bẹ́yìn mi ò ké sí ń lura wọn bẹ́ẹ̀ gbogbo ara mi ń gbọ̀n mo sá mú agídí mo fi wọ ajá mọ́gbá àyà mo gbé dábúlé. ajá ń sì wà láàyè. ó sì wà láàyè kò tí ì kú mo bá bẹ̀rẹ̀ sí yìí mo bẹ́wù mi kúrò bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀ sí fẹ̀pá sí mo ṣe gbẹ mo bá tún dì mo bá gbé jọ sínú ilé lẹ́yìn ilẹ̀kùn ní àárín ọ̀dẹ wa lábàlà mú gbà yẹn nígbà mo gbé jù bẹ́ẹ̀ mo bá kó lé ọkọjá bó ti yẹ oṣù mẹ́ta mo lò nú ilé tó bóde. oṣù mẹ́ta. Ọlọ́run ló ní kí bàbá mi ti ń jẹ́ra jẹ́ ọ wà. lẹ́lò nú ilé. kí ló ṣe yín. n tó ṣe mí kọjá bó ti yẹ. kí ni. ní ìmọ̀ pẹ́ mi ò ní bọ́ o. kí ni. àwọn tí wọ́n lẹ́ran ni wọ́n fẹ́ pa mí o. kò yé mi. ìgbọ́n Ọlọ́run pé kí n ní bàbá mi wà ń wá látàbà agbó olówó ní wọ́n bá wà ń fún mi lẹ́bẹ̀ẹ́ lò ní wọ́n ti ń sinmi gbẹ́rẹ́ ní wọ́n ti ń gbogbo ẹ̀ ní wọ́n ti gbogbo ẹ̀ ní wọ́n ti wá ní wọ́n sẹ́yìn. bí èsè pẹ́ fi bì kankan pa. ebi kankan fi pa àfi bì kankan gún. èyí ṣe pẹ́ ṣubú. ìrànràn kọjá bó ti yẹ tí n bá ti sùn báyìí bẹ́ẹ̀ nìkan là ń dúró wájú mi tí n bá wo ẹ̀gbẹ́ kan báyìí bẹ́ẹ̀ ni ó dùn lẹ́gbẹ̀ẹ́ mi ìdí mo ní à bí dáàdì mi ṣe ń wá pẹ̀lú àbúrò dáàdì mi wọ́n pe ìgò òlékú pé lè mọ ti ìjọ́lé ni wọ́n bá ń ṣe mi ń fọṣẹ́ wẹ̀ mi wọ́n ń ṣe títí tí mo bá dìde ìwo gàlà yẹn ń bẹ lọ́wọ́ mi tẹ́ di òní tí mò ń sọ̀rọ̀ yìí. awọ rẹ̀ ń kọ́ ìwo rẹ̀ kan awọ rẹ̀ mi ṣàpàdà káwọ ohun tó gbó tó bí ọdún 6. ajá ń kọ́. ajá kú ọ padà dẹ̀gbẹ́ kó tó wá padà. ó yé ìfun rẹ̀ tó yọ ohun kódà ńgbà tí ó padà kú ọkàn kú nù lé ní jẹ́ toró ti dàgbà. kódà mọ́ra sọ. ọtọ́dún mélòó lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn kó tó kú. kó tó kú ńgbà náà tọdún 2 tó tó dẹ̀gbẹ́. àgbàlagbà ajá ni. àgbàlagbà ajá ni ilẹ̀ rí kàlà sọ. ilẹ̀ rí kàlà sọ bí kàlà kíni báyìí lórí. kí tó ní ìrírí yín mi. ìrírí pọ̀ kìtìkìtì gbogbo ká sọdẹ lọ lóru káyìn ìbọn sẹ́tù tà káyìn ìbọn sí gàlà. bó o ló ṣe ṣẹlẹ̀ káfẹ́kẹ́ sípẹ́lì fún ọ̀rẹ́ fún wa mo débì kan jọ bẹ́ẹ̀ sípẹ́lì ọ̀rọ̀ ti gàlà. mo débì kan jọ kan lọ́nà pẹ̀lú sẹ́ríkì nígbà mo débẹ̀ ni mo rí ẹran táwọn wí lọ́ba wo ná mo bá gbébọn lé lọ́ba di wù. ọba ṣubú lulẹ̀ náà mo bá tún tẹ̀lé títí àṣàwà ẹran wẹ́ran àárí odidi ijọ́ 5 láì dẹ̀gbẹ́ àárí ẹran yẹn adébí ìrókò ẹran tí bá ń bẹ lára ẹ̀ bẹ́ẹ̀ là ń tọpọ́n gbogbo bí wọ́n bá dé báyìí wọ́n bá pọ́n lẹ̀ làbá débi ìrókò kan làbá bá pọ́n yípo ẹ̀ lẹ́yìn kùlé pẹ̀lú bí gbòòrò àdárí orí ibi tá àti rẹran mọ́tò èdò nínú. sọ wọnú ìrókò ni. wọnú ìrókò ńlọ ní ẹnìkan ò rí mọ́. ẹ̀ẹ́dẹ̀gẹ́ ìrókò yẹn ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ẹran yín. tí ó gé ńgbà náà wọ́n lẹ́nìkan ò gbọ́dọ̀ fọ́ kàn. wọ́n ní. wọ́n lẹ́nìkan ò gbọ́dọ̀ fọ́ kàn. kí lè wá ṣe sí. wọ́n bẹ́ ń bí àpáta ẹ̀yìn ìkúlé bàbá ọ̀làǹbárí ńgbà yẹn lọ́dún náà. ẹran yín tá wà ní ìrókò ń dòní. ẹran wa wà ń bẹ̀ tí ì dòní. ń bò láwà lọ gbé. eyín ò ti lọ nù kọ̀ọ̀ṣẹ́ tí ó gbé mọ́. eyín ò ti lọ. nìyẹn. kí tó ní ìrírí yín mi. ìrírí kejì táwa tó nípa tó dẹ̀gbẹ́ lẹ́yìn ìkúlé gbèmí nígbà sí ọdẹ yẹn àwa méjì
lókùtà àti ìdè mi mo mú àdè lọ́dún náà wọ́n bá kó gbé wọn ti ń dẹ̀gbẹ́ àwo òdìbí dè mọ́ wọ́n bá sánkò yẹn bí éka kan kalẹ̀ wọn àti ìsán èmi ẹnìyẹn bá jókòó ó pẹ́ díẹ̀ báyìí tí ń wo ọ̀kan oko báyìí la bá tún rí akẹran ní bá ń fo pàǹtí oko tí wọ́n sán lẹ̀ bọ̀. láàrin oko. Rasidi Adéọlé kò wájú ẹ. owó wájú ni èmi rẹ̀ bá dọ́gbọ́n dìde tó bá ti bẹ́ sáàrin kéde oko tí wọ́n sán lẹ̀ báyìí àbí akitọ́lá tí wọ́n sán lẹ̀ báyìí yóò bá wò yàn yàn kó tó wò yàn yàn wa méjì dìde lọ́ba súnmọ́ wa gbogbo rẹ̀ ọkọjá ebè mẹ́fà sí wa lọ lọ́ba dúró ní wò yàn yàn mo tún ṣe gbé balẹ̀ lẹ́gbẹ̀ẹ́ náà mo rí apá ìgbẹ̀rà èmi Akíntọ́lá tó forí túkánjọ́ náà lọ bíi mẹ́wàá tí wọ́n kó jọ báyìí tó bá ti korí bọ̀bọ́ lábẹ́ báyìí pìtìpìtì ní ọmọ ṣubú lulẹ̀ gbogbo rẹ̀ báyìí kíkì pọ́n ni àsàtúntò ẹran yìí títí Rasidi Adéọlé bá ń pè yìnbọn sí bí Rasidi bá gbọ́wọ́ ọ̀tún ẹran yìí gbọ́wọ́ òsì bẹ́ẹ̀rẹ̀ bá gbọ́wọ́ òsì Rasidi gbọ́wọ́ ọ̀tún títí àsàgbà ẹran yìí díẹ̀ yìí kúlẹ̀ àbàgbò olówó àwọn àràbà méjì ní àtìrà wọn bẹ̀ ibẹ̀ náà tún lẹ́ran ìtúnra sí o odidi jọ́ méje la wà ẹnìkan ò rí ìdí àràbà náà là ń tọkàn ní ńgbà wá fúnjọ́ méje bá a ṣe wà mọ́nà ọdún yẹn náà la gé làwọn rẹ́gírẹ́gí wá gé àníwọ̀n gé àràbà yẹn wá gé àràbà ń kú. ìtọ́ wa fi mí lọ́kàn balẹ̀ ní ìsìn ni pé ìjọ wọn gé àràbà ẹgbẹ̀ràn yín. ààrẹ ràn wá gbé o kò sẹ́ran bẹ̀ mọ́ o ẹran ti lọ oníkan kò sẹ́ran nú àràbà mọ́ oníkan ti kú ó ti gbé nǹkan ẹ̀ lọ. ó ti gbé nǹkan ẹ̀ lọ. àràbà ti wó lulẹ̀ kí n láwa kù ó ti gbé gbogbo nǹkan ẹ̀ lọ. ẹ tún fún wa ní ìrírí yín mi. ìrírí mi ta tún rí bẹ́ẹ̀ a tó dẹ̀gbẹ́ báwọn bí ká dẹ̀gbẹ́ lọ ká yìnbọn sẹ́tú kí fún rẹ̀ ọjà lè ká wà tì bẹ́ẹ̀. kẹ̀kẹ́ ló gbé. eré àwa gbé àwọn àjànú wọn náà ní gbé. táwọn àjànú wà lóko yín ni. àwọn àjànú kún bẹ̀ kìtìkìtì o nígbà yẹn ni o kì í ṣe ìsìn o kò sí igi mọ́ àwọn igi ńláńlá pọ̀ nígbà náà tó yẹ pé tẹ́ ẹ bá ti yìnbọn ara àwọn ìrírí yín náà nù. ìrírí nù. àwọn ìrírí yín nígbẹ̀ẹ́ háìháì ńkọ́. nígbẹ̀ẹ́ háìháì lọ́sàn-án àwọn náà ni mo sọ lẹ́ẹ̀kan yẹn. lálẹ́ ńkọ́. tòru náà mo ń sọ ìbí kí yìnbọn sẹ́tú lóru ká wà lọ níjọ́ kejì ká mọ̀ rí bàbá ti dé àwọn bí àwọn ojú odò omi tó wà lọ́dọ̀ wa àwọn igi àràbà tí ń bẹ ń bẹ igi pé òkè tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kínní ẹnu bí àfàjà wà. bàbá ọdẹ ń jọ wò nínú yẹn dojú nídìí iṣẹ́ yìí. nídìí iṣẹ́ ọdẹ yìí. ń jọ wò nínú yẹn dojú kí ló ìṣẹ̀lẹ̀ ńjọ́ náà. níjọ́ náà mi dojú níjọ́ tí mo fẹ́ sòkú àná mi. kí ló ṣẹlẹ̀ ńjọ́ náà. níjọ́ náà ni wípé mo bẹ̀ wọ́n lọ́dẹ gbogbo ẹran tí ń bẹ nínú igbó wọn pa fún mi. wọ́n pẹ̀tù. ní àdúgbò ọ̀dọ̀ yín. ládùúgbò ọ̀dọ̀ wa ní pẹ̀lú Sẹ́ríkì. gbogbo ẹran tí ń bẹ ń gbogbo. wọ́n pọ̀ lọ́gẹ̀dẹ̀ wọ́n pẹ̀tù wọ́n pàgàlà wọ́n pè sùúrù ọ̀yà oníye láwọn ẹran tí ń bẹ lọ́dọ̀ wa ń gbà náà inú wọn mẹ́dùn mo lò lé àná mi ẹran tó ṣẹ́kù àtúnkẹran wálé. ní gbogbo ẹran tí ń bẹ nínú igbó wọn pa fún yín ṣé kò sẹ́ran kò kan nínú igbó mọ́ nìsín. nínú ẹ̀sìn gbogbo ẹran kó ti dínkù wọn ò tó nǹkan ẹran tó kù ní ogún nìṣẹ́ ọ̀kọ́jà ẹ̀yin wọ́n pa fún gbogbo ẹ̀fọn tán. èmi nìkan kí wọ́n pa fún wa ẹlòmíì tó ń bẹ̀ o. ara àwọn ọjọ́ tí inú yín dùn nù. níjọ́ náà mi ò tún dùn mo sípà bàbá mi Rájí Alákànṣe. ibà àwọ̀ ẹ̀wọ̀ àrán rẹ̀ jí mọ́. ibà ẹran tí wọ́n pa fún mi ìjọ náà wọ́n pa gàlà mọ́kànlá. gàlà mọ́kànlá. yes. ẹ̀yin wọ́n pẹ̀ràn fún tán. inú mi dùn. yóò dùn. káàsì tó pa gàlà náà ní àkọ́kọ́ dẹ ẹ̀gbẹ́ ni. láti kọ́kọ́ mọ́kọ́ bìn án lọ́dẹ pé ká fi wá ń jẹ fún àwọn ọlọ́dẹ tí ó wà lábàkọ́ olówó lákọ́kọ́ pa ìgalà kan akẹran lẹ́yìn ìkùlé Adéọlé. àwọn ọdẹ tó bá wọ́ òfin jẹun. la fi ṣètúfọ̀ nígbà náà wọ́n wá dájọ́ ọ̀gbẹ́ ìjọ ọ̀gbẹ́ tí wọ́n wá dáhùn la fi pa gàlà mọ́kànlá. mọ́kànlá. bẹ́ẹ̀ ni ẹtú jẹ́ mẹ́sàn-án gbogbo ọ̀yà jẹ́ márùn-ún. nǹkan ìdúnkọ̀ má rò hàn ní àwọn ọjọ́ wo nínú yín ó dùn ṣiṣẹ́ yìí ẹ pé ọjọ́ tínú odò náà wá bàbá dẹ náà lọ ń gbà mí. ní rí nǹkan kan. ṣe bẹ́ẹ̀ kí ni ọ̀wà gbọ́kàn yín. kí ni ọgbọ̀n kan bẹ́yàn bá dẹ náà látòrí alẹ́ tílẹ̀ mọ́tì orí nǹkan kan ṣé kò ní sùn ni. bọ́bẹ́ sọ ń dàjí gan orun òní kò yọkàn yájú kalẹ̀ ni torí yóò ti rẹ̀. ṣé wọ́n fi yín ṣe èyẹ ni. wọn ò sí á ní fìyàn sí lọ rí ọdẹ tó lọ gbódì ọ̀rẹ́ náà pa sáwọn òbí òní mọ̀ pé yọjọ ọrùn ńlá o láìsó mi. ṣé gbèsè ọ̀tá ń kọ́. kò sọgbọ́n tá a fẹ́ ń gbà wá rí nǹkan kan pa àtúntọ́jú ẹlẹ́dìjọ́ mi ni. ibà
ní iṣẹ́ mi lẹ́yìn iṣẹ́ ọdẹ. mo níṣẹ́ mi lẹ́yìn iṣẹ́ ọdẹ o. ẹ kọ́ iṣẹ́ láàárọ̀ ọjọ́. mo ń ṣiṣẹ́ fọ́nísọ̀ ọmọdé ń ṣe kápẹ́ńtà. kílẹ̀ wá dédé ọdẹ. àmúgbọ̀ jẹ́ pé tí wọ́n bí táwọn bàbá wa fi bí a ni. àbọ̀kùndùn ni. ọkùnrin kan ni àwọn bàbá wa fi bí a. àtẹ̀gbọ́n bàbá àtàbúrò bàbá àti bàbá ọdẹ ni lábá òkè igbó olówó. ṣé mọ́ bàbá àwọn bàbá gòkè. àwọn bàbá kìlópẹ̀ tí jẹ́ bàbá Lámídì Rájí ọdẹ gbogbo wọn pàpà tí ìdá Akínyẹmí ló lórí wọn lábàǹgbà náà. kò sí bí wọn bàbá wa lọ tí wọn gba ìbọn ọbẹ̀ tí wọn bá fẹ́ sípà tí wọn bá sì lọ sípà tí wọn bá ti bẹ̀rẹ̀ lónìí látijọ́ wọn ti bẹ̀rẹ̀ ìtúfọ̀ báyìí jọ́ méje wọn tó kù mẹ́. ẹ kí gbogbo ara lé kẹ ẹ dágbére kẹ ẹ dákọ yìí. mo kí gbogbo ara lé o àárẹ̀ ò ní sẹ́ni kankan o ọlọ́run ó dùn ó tí a o àá máa rí yín dé bá ọlọ́run ní já tí ìdòkú báyìí ẹ̀mí wa ogun bíi sí ọdẹ yìí òkí Kẹ́hìndé Ẹ̀gẹ́ olórí wa pátápátá olórí ọlọ́dẹ àá máa rí adé bá o ìjọdẹ yóò ní túká àní ríjà ògún o àtẹni àjùlọ àtẹni ojú àlọ àtọmọ kéékèèké pátápátá tá à ń ṣe ọdẹ yìí àní ríjà ògún o àní farapa o àní fọgún àní fẹsẹ̀ gún o àá máa lọ rí àá máa bọ̀ rí o.